God, he like this road. No, come to our look, come and do this road, bro. See, oh. Where do they have for GBERIGBE road, bro? Please, oh. Ah, this man too much, oh. Ken, go. Only get your work. Okay, I want to work. Show you on you. Why you don't stay? Where are you going now? Oh, let me go here. You're alive. Can go and go on you. Go see on about you. Go see on our back. I said, you're back from about you. Oh, there were you. Like I saw you. And you're about here. You got a review on the issue. You're back. I saw you. Go see on our. When I said, put him on. Ọ̀nà yìí náà ń pè lọ́nà fómò tó lọ sí ọ̀nà GBERIGBE. Ibẹ̀ ni a wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ dákun ẹ bá wa kan ṣe sí ọ̀nà yìí. À ń bẹ gómìnà wa bẹ́ẹ̀ náà là ń bẹ IKORODU local government kí ọba wa kan ṣe sí ọ̀nà yìí. Kẹ́nà rí bí ọ̀nà náà ṣe rí lórí ètò wa, ètò yín kò ṣe ń lọ. A ti lè jẹ Transnet TV kí ẹ jọ̀wọ́ kí ìbá wa kan ṣe sí ọ̀nà yìí. Àwọn náà ń gbìyànjú ni a ti nínú kò sáyè kò sáyè ká wáyé jáde ká fi tó ẹyin lólùfẹ́ Castlet létí lórí ètò wa ètò yín kò ṣe ń lọ. Àtọmọdé àtàgbà ọ̀rìn ìṣẹ̀ ni. We are doing what? We are suffering. Don't worry. Our Baba is there now. Baba Tinubu present us to. Yeah, our Baba is there and it's confirmed. Baba is there. Àbí tó yín létí yẹn o. Ẹ̀rù kọ́là bó ṣe yí kò sọ́nà fún kọ́là gan mọ́. Kọ́là gan ti dí. Díẹ̀. Yẹ̀rì ẹ̀yìn wọ̀lé máa lè jọ̀nà yìí. Wọ́n ní kọ́là wà ń bà yí o. Ṣé yẹ jẹ́ o. Ẹ wò ìyá tó kọ wọn sẹ́yìn gan. Wọ́n máa lè jọ̀nà yẹn ni. Don't worry, Baba has entered. Governor Sowo Olu Edakun, local government, Edakun, Eba wa pon si ona yi, Ebe la nbe, Ejo, ona yi lo si GBERIGBE. Ibe lo npe ni FOMO.